Jesus, you are God, all by yourself. We worship you, Jesus. You are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. Oh, you are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. Come on, you are God. There's no place for argument. Oh, you are God all by yourself. Oh, lift your eyes and say, you are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. You've got times and seasons in your hand. You cut for light out of darkness. You don't need a man to be the God you are. You have chosen to call me your own. Lord, you've got times and other seasons in your hand. Oh, you speak to light over darkness. You don't need a man to be the great God you are. You have chosen to call us your own. You are God. From beginning we worship you, Jesus. There's no place for argument. Oh, you are God all by yourself. Shakawera, 'cause any time
ẹ tóbi kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Come on, ẹ tóbi kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Oh, ẹ tóbi kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Nobody kò sí sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Kò sẹ́ni kan sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Kò sẹ́ni kan sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Oh, ẹ tóbi kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi Olúwa. Come on, can you worship God this morning? Come on, can you give Him all the praise? He deserves all the praise. He deserves all the worship. Jesus will worship you. But there is none like you. There is none big compared to you. Jesus, you are indescribable. You are big, you are mighty, unchanging, unfailable. Jesus, we worship your name. We give you all the praise. You are worthy. Thank you, Olúwa. We thank the living God for a time like this. And greetings to you, children of God, in your places, more especially the members of the church, member of the district, and all the members of Yanya DCC, and as many that are hearing it, wherever you may be, they are hearing the voice. We thank the living God, the God that has never left us, the God that has been with us, the God that has been our God every moment. He's a wonderful God. ó ti ń lọ ó ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé a ti ń lọ bí ọ̀sẹ̀ kẹsàn-án báyìí. This is almost getting to the 9th week that gbàdúrà lórúkọ Jésù Kristi bí kọ̀rọ̀ ṣe wá bẹ́ẹ̀ ló ṣe lọ. I say that it will go the way it has come in Jesus' name. ohun tí ó ṣẹlẹ̀ tí Ọlọ́run ò mọ̀ nípa rẹ̀. There's nothing that happens that God is not aware of it. mo fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want to thank God fún ìgbé ayé ẹ̀yin ọmọ ìjọ gbogbo. for the life of as many all the members. fún ìgbé ayé ẹ̀yin gbogbo tó ń gbọ́ mi. For as many the life of as many that are hearing me. ẹ dúró ṣinṣin nínú Kristi. That you took your firmness ẹ má jẹ́ kí ẹsẹ̀ yín kó yẹ̀. That did not allow your bí a fẹ́ bí a kọ̀. moved. If we like it or not, òpin yóò dé bá gbogbo lọ́jọ́ the kan. end will come to everything one day. ṣùgbọ́n aré ìje là ń sá. We run the race. ẹ jẹ́ ká sá aré ìje náà. Let's run the race tí Ọlọ́run ti fẹ́. the way God wanted it. tí Ọlọ́run ti fẹ́. The way God wanted it. Sunday tòní. Today Sunday. ìyànjú tí mo fẹ́ gbà yín. The word of exhortation I have for you. mo fẹ́ gbà yín níyànjú ni. I want to exhort you. kìí ṣe pé mo fẹ́ wàásù. Not the preaching of the sermon. ṣùgbọ́n ká bára wa sọ òtítọ́. It's a word of exhortation, a truth ayọ̀ word. mi kún. I am filled with inú joy. mi dùn. I'm very wípé delighted a rí kà nínú àwọn ìwé ìròyìn àti gbogbo èyí tá à ń gbọ́. that we read it via all the newspapers. tó bá ti di ọjọ́ kìíní oṣù kẹfà. That the first day of the ìjọba ní month, wọn á gbà fún wa ká mọ̀ sí ilé ìsìn wa. that the churches will be allowed to be open. báyìí mo ń retí ìwọ mo ń retí àwọn ọmọ rẹ mo ń retí ẹnìkọ̀ọ̀kan nínú ilé ìsìn láti padà. So we are looking forward to every one of you to be part of pẹ̀lú ayọ̀ the àti àlàáfíà with joy and àti happiness láti gbáradì sin Ọlọ́run. and to serve God faithfully. Olúwa yóò wà pẹ̀lú wa. The Lord will be with us. mo gbà wá ní àkókò. Without taking much of our time, dúpẹ́ fún Sunday ní. thank God for today's Sunday. gbàdúrà yìí pé a ó ṣe ọ̀pọ̀ Sunday láyé. We shall celebrate more Sundays on earth. èní Today jẹ́ ọjọ́ kan nínú ayé wa. is one day in our lives. ó tí mo sì fẹ́ rán wa létí. I want to remind us. tí mo mọ́ wá sí ìrántí I wa. want to bring to our remembrance. òun náà ní ìyànjú tí Paul tó gba àwọn ará Kọ́ríńtì. Is the exhortation that Paul gave to the brethren in Corinth. nínú ìdábàwò ìyànjú yìí. If you look at the exhortation, ó ní nǹkan ṣe nínú ayé wa. it has something to do with our lives. wọ́n kí n tó ìyànjú tó gbà wọn náà ló sọ fún wọn nípa ìfẹ́. He told them on love. torí bí a ṣe múra láti padà sí ilé Ọlọ́run. As we are preparing to come to the place of mo worship, fẹ́ kí á ní ẹ̀mí yẹn dání. I want us to have that spirit. ẹ̀mí yẹn ni mo sì fẹ́ ká fi gbé wọnú
ilé Ọlọ́run ní ìgbà tá ọgbà wọlé. That is the spirit by which I want us to enter to the place of worship. It will actually help us. Ó máa ran ìwọ náà lọ́wọ́. It will help you. Ó máa ran ìgbàgbọ́ wa lọ́wọ́. It will help our faith. Paul bá àwọn ará Kọ́ríńtì sọ ọ̀pọ̀lọpọ̀. Paul said Lord to the people in Corinth. Ó tilẹ̀ rán àwọn ará Róòmù náà létí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan. He reminded the brethren in Rome so many things. Ó ti fẹ́ sọ̀rọ̀ nínú ẹni pé ìfẹ́. I want to speak more on love. Ìwà kúkú pé ẹ jẹ́ ká ní ẹ̀mí ìfẹ́ ká sì fẹ́ràn ara wa. I hereby say let us have the spirit of love and love one another. Padà bọ̀. As we return to the place of worship, fẹ́ràn ara wa. Let's love ourselves. Ìfẹ́ ṣe pàtàkì. Love is paramount. Ìfẹ́ ó ṣe pàtàkì. Love is indispensable. Ìfẹ́ jẹ́ ìlànà fún gbogbo àwa onígbàgbọ́. It is the pathway for all brethren. Ìlànà ni. Is a commandment for all brethren. Ìlànà ni fún gbogbo àwa onígbàgbọ́. Is a status for all brethren. Mo wá bẹ̀ wá. I appeal to you all. Ẹ̀mí ìfẹ́ yìí. The spirit of love. Mo fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa kó ní. I want us all to have it. Mo fẹ́ ká ní ẹ̀mí ìfẹ́ yìí. Let's have the spirit of love. Mo fẹ́ kí a fi ìfẹ́ mọ̀ bá ara wa lò. Let's dwell in love with one another. Mo fẹ́ kí ìwọ àti ọkọ rẹ mọ̀ fi ìfẹ́ bá ara wọn lò. As husband and wife live together in love. Ọmọ àti bàbá kó mọ̀ fi ìfẹ́ bá ara wọn lò. Children and the parents should live in love. Mo bẹ̀ wá. I appeal. Ẹ jẹ́ ká wo ohun tí Paul. Let's hear what Paul said. Tó sọ fún àwọn ará Rome. To the brethren in Rome. Ohun tí ó wí fún wọn. What he told them. Ní ìwé Róòmù orí kejìlá. Romans tá a bá wo ẹsẹ̀ kẹsàn-án. Verse 9. Kí a wo ohun tí Paul sọ. Let's hear what Paul said. Àti bí ìfẹ́ ṣe jẹ́ ìlànà fún gbogbo àwa onígbàgbọ́. And how love becomes a status for all the brethren. Ẹ gbọ́ ohun tí orí kẹsàn-án yẹn wí. Ẹsẹ̀ kẹsàn-án yẹn wí. Kí ìfẹ́ kí ó wà láìṣẹ̀tàn. Ẹ máa ta kété sí ohun tí í ṣe búburú. Ẹ fara mọ́ ohun tí í ṣe rere. Ẹsẹ̀ kẹwàá wá wípé. Verse 10 says. Ní ti ìfẹ́ ara, ẹ máa fi ìyọ́nú fẹ́ràn ara yín. Ní ti ọlá, ẹ máa fi ẹnìkejì yín ṣáájú. Ẹ rí pé ìfẹ́ ó ṣe pàtàkì. Love is very important. Paul ló sọ bẹ́ẹ̀ fún àwọn ará Rome. This is what Paul said to the brethren in Rome. Ó sì bá wọn sọ ọ̀rọ̀ dáadáa. He speaks with truth. Ìfẹ́ láàrin àwa pàápàá jùlọ àwọn onígbàgbọ́ ó ṣe pàtàkì. Love within the brethren is very important. Paul náà ló sọ nínú ìwé Róòmù yẹn kan náà. In the same book of Rome. Ìwé Róòmù orí kẹtàlá. Chapter 13. Orí ẹsẹ̀ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹjọ. When we start from verse 8. Òun tán tún sọ nípa ìfẹ́ bó ṣe yẹ kí ó wà láàrin àwa onígbàgbọ́. He also spoke of how love had to be within the brethren. Ó ní ẹ má ṣe jẹ ẹnikẹ́ni ní gbèsè ohun kan bí kò ṣe kí ẹ fẹ́ràn ọmọnìkejì ẹni. Nítorí ẹni tí ó bá fẹ́ràn ọmọnìkejì rẹ̀ ó kó òfin já. Ẹgbọ́n tí ẹsẹ̀ kẹsàn-án wí. Verse 9. Nítorí èyí ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà, ìwọ kò gbọdọ̀ pànìyàn, ìwọ kò gbọdọ̀ jalè, ìwọ kò gbọdọ̀ jẹ́rìí èké, ìwọ kò gbọdọ̀ sojú kòkòrò. Bí ohun mìíràn bá sì wà àkópọ̀ nínú ọ̀rọ̀ yìí pé fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ. Ẹbí iṣẹ́ tí ìfẹ́ sí. Look at what the Lord said. Gbogbo àwọn òfin. All the commandments. Fẹ́ràn ọmọnìkejì rẹ. Thou shalt love thy neighbor as thyself. Ẹgbọ́n tẹ̀sẹ̀ kẹwàá wá wí. Verse 10. Ó ní ìfẹ́ kì í ṣe ohun búburú sí ọmọnìkejì rẹ̀. Love worketh no evil with neighbor. Ìfẹ́ ni àkójá òfin. Love is the fulfillment of the law. Mo gbàdúrà. I pray. Ní orúkọ Jésù Kristi. In the name of Jesus Christ. Láti ní ìfẹ́. To have love. Tó yè kórè sí ara wa. That is good to watch like one another. Láti fẹ́ ẹ má jẹ́ àgbàgbé pé Ọlọ́run ló kọ́kọ́ fẹ́ràn wa. Don't forget that it was God that first loved us. Ọlọ́run ló kọ́kọ́ fẹ́ràn wa. He first loved us. Ẹ bá wo ìwé Jòhánù. If you look at the book of John. Orí kẹta ẹsẹ̀ kẹrìndínlógún. Chapter 3 verse 16. Ó ní nítorí bàbá yẹn Ọlọ́run fẹ́ràn aráyé tó God bẹ́ẹ̀ so gẹ́. loved the world.
that he gave his only begotten Son, whoever believes in him shall not perish, but have everlasting life. He loves us so much. His Father loves us so much, Jesus. The love he has towards us, we need to show it towards others. Whoever you love is your neighbor. Take care of him or her. Pray in the name of Jesus. The spirit of our love, the Lord will give unto us. Let's look at the work love does. The work love does. 1 Corinthians chapter 13. Let's do the from verse 4. In your closer, you can do the reading from verse 1 to the end. What I'm saying in actual sense is that what love is all about and the work it does. 1 Corinthians 13, verse 14 says, kìí fẹ́, kìí hùwà àìtọ́, kìí wá ohun ti ara rẹ̀, a kìí mú ìfẹ́ bínú, bẹ́ẹ̀ ni kìí gbèrò ohun búburú sí ẹnikẹ́ni. Ẹsẹ̀ kẹfà wípé kìí yọ̀ sí àìṣòdodo, ṣùgbọ́n a máa yọ̀ nínú òtítọ́. Tí a bá ń kà lọ ní ẹsẹ̀ keje, ó ní a máa farada ohun gbogbo, a máa gba ohun gbogbo gbọ́, a máa retí ohun gbogbo, a máa fàyàrà ohun gbogbo. Ìfẹ́ kì í yẹ̀ láé, ṣùgbọ́n bí ó bá sì pé ìsọtẹ́lẹ̀ ni wọ́n ó dópin ní ọjọ́ kan. Ìfẹ́ tí a ń sọ yìí, tí èèyàn bá ní ìfẹ́, if you have love, but in fact, ó ní ohun gbogbo. If you have all things, inú ìwọ fúnra rẹ̀ ó dùn. You will be very happy. Ẹnìkejì rẹ̀ gánú rẹ̀ á dùn sí. Your neighbor will be happy towards you. Kò ní sí ìkùnsínú lọ́nà. There will be no murmuring against each other. Láti gbàdúrà kò ní ní ẹnikẹ́ni lára. It will not be difficult. Èyí tí ẹ wá wo tó lè ṣe pàtàkì jù ń bẹ̀. Look at what is most important. Ó ní Paul kọ ní ẹsẹ̀ kẹtàlá yìí. That's what Paul said in verse 13. Ó ní ìjẹ́ nísinsìnyí ìgbàgbọ́, ìrètí àti ìfẹ́ ń bẹ, àwọn mẹ́ta yìí, ṣùgbọ́n èyí tí ó tóbi jù nínú wọn ni ìfẹ́. Love is said to be the greatest in this verse. Ṣé rí pé ìfẹ́ ṣe pàtàkì? You can see that love is indispensable. Ìfẹ́ ó ṣe pàtàkì. Love is indispensable. Wọ́n rọ ìwọ tó gbọ́ mi. And I appeal to you that is hearing me. All the members of the church. Let's love one another. If someone has offended you, I appeal to you. Tell the individual, I want to forgive something. Forgive. Let there be love. Let there be love. Mo fẹ́ kí gbogbo wa ní ìfẹ́ ara wa látàbí tẹ̀gbọ́ntàbúrò nínú ìjọ. Every one of us will love ourselves and be like brothers and sisters in this church. I appeal to you all. Bí a bá ṣe ń bọ̀, as we return back to the place of worship, nígbà tí wọ́n bá ti ṣílẹ̀kùn, once the church is open, ẹ̀mí tí mo fẹ́ ká gbé wá, the kind of spirit I want us to possess is the spirit of love. Mo ti sọ fún wọn tí mo fi sọ lọ́rọ̀ mi pé ẹ jẹ́ kí a ní ìfẹ́ ara wa. The topic is let us love one another. Ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa. Let's love ourselves. Ìfẹ́ yẹn gan mo fẹ́ ìfẹ́ original ìfẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. The love from God. Ẹ jẹ́ ká ní tó kọ ìwé Jòhánù kínní. The one that wrote the book of 1 John. Ó farabalẹ̀ kó jẹ́ kó ó fi ara balẹ̀ jẹ́ kó yé wa. I said it. Ohun tí ó rọgbà yí ìfẹ́ ká. What surrounds love? Ẹ jẹ́ ká sí ìwé yẹn. Let's go to the book of 1 John. Jòhánù kínní. 1 John. Jòhánù wẹ́wẹ́ kínní. 1 John. Ẹ jẹ́ ká lọ sí orí kẹrin rẹ̀. Chapter 4. Kí a wo ẹsẹ̀ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kejì. Let's consider it from verse 7. Ẹ gbọ́ bó ṣe wí. Hear what he says. Ó ní olùfẹ́, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa nítorí ìfẹ́ tí ọ̀dọ̀ Ọlọ́run wá, àti gbogbo ẹni tí ó bá ní ìfẹ́ a bí nípa ti Ọlọ́run, ó sì mọ Ọlọ́run. Ṣé ẹ rí pé ìfẹ́ ṣe pàtàkì? You see, love is very important. Ẹ gbọ́ ẹsẹ̀ kẹjọ. Verse 8. Ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run nítorí pé ìfẹ́ ni Ọlọ́run rárá rẹ̀.
He who love not does not know God, for God is love. Tó bá wá rí bẹ́ẹ̀. If there be, Ó fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá. I appeal to you all. Ẹ jẹ́ ká mú eré yìí yẹ̀wò. Let's Ẹ consider jẹ́ ká this. gba ọ̀rọ̀ yìí yẹ̀wò. Let's consider this Bí word. a ṣe ń sí ilé Ọlọ́run As wa the place of worship is láti open, ìparí oṣù yìí. from the end of this June month, 1st ni àwọn aláṣẹ orílẹ̀-èdè gbà pé àwọn bọ̀rẹ̀ sí authority wọn. agree that it will be open. Ẹ̀mí ìfẹ́ ni ká gbé wọ̀. Let's put on the garment of love. Ẹ̀mí ìfẹ́ tó yè kooro The spirit of love. ni kí a gbé wọ̀. That is the spirit the Lord wants Tá a bá wọ us. ẹsẹ̀ kẹsàn-án. If you look at Ó verse ní 9, nípa èyí ni a gbé fi ìfẹ́ Ọlọ́run hàn nínú wa. Nítorí Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo sí ayé kí àwa kí ó lè yè nípasẹ̀ rẹ̀ ẹ̀wọ̀n olùfẹ́ kan. look at the kind of love the Lord has for us in Kàdé sending tó lè His fi Son. ọmọ rẹ̀ lẹ̀ nítorí ẹnìkan. Who is he that can offer His only begotten Ṣùgbọ́n Son Ọlọ́run to ṣe one? èyí nítorí èmi àti But God do that Jésù náà sì tẹ́rígbà á and Jesus láti jẹ ìyà accepted it. nítorí ìwà àtẹ̀mí. To suffer Ṣé kò because wáyé of ká our ní sin. ìfẹ́? Don't we ought to love? Ó yẹ ká ní ìfẹ́. We ought to love. Ó yẹ ká wá ìfẹ́ rí. Let's search for Ó love. yẹ kí ìfẹ́ kó mọ gbénu wa. Let love dwell Mo in our hearts. gbàdúrà lórúkọ Jésù I Kristi. pray in the name of Tí a bá wọ ẹsẹ̀ Jesus. kẹwàá, If you look at ó ní verse bí 10, èyí ni ìfẹ́ wà. Kì í ṣe pé àwa fẹ́ Ọlọ́run ṣùgbọ́n òun ló kọ́ fẹ́ wa. Ó sì rán ọmọ rẹ̀ láti jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ẹ wo irú ìfẹ́ láyé. look at the kind of love He has for us in sending His Son to be our Wá dé ká propitiation. ní nífẹ̀ẹ́ ara wa. Why won't we love ourselves? Ẹnìkan fi ọmọ rẹ̀ lẹ̀ If láti someone jẹ́ gave ètùtù His fún Son ìwà àtẹ̀mí. to be our Kí ló lè propitiation, ń bẹ̀ tá a wá ní nífẹ̀ẹ́ ara wa? why don't we love ourselves? Ọ̀pọ̀lọpọ̀ wa ẹ̀ sọ ọmọ ìyá kan. Many of us, we are not Kì í of ṣe the ìyá same kan blood, ló bí wa. we are not of the same blood. Ṣùgbọ́n nínú ilé Ọlọ́run la ti But pàdé. in the house of God, A sì ti di ọmọ ìyá we nínú become Jésù. brethren. Ọ̀mbrẹ́là kan abẹ́rẹ́ gbogbo wa wá. Under same Orúkọ umbrella. Jésù. Orúkọ Jésù. The same name of Òun ni Jesus. ọ̀mbrẹ́là tí mi àti wọ́n That wà is the ní. umbrella under which we Orúkọ are. Jésù ní ń gbani. The name of Orúkọ Jesus Jésù ní ń delivers. lani. He Orúkọ rescues. Jésù ní ń rani lọ́wọ́. He helps one. Orúkọ tí ó borí gbogbo The orúkọ. name that is above every other Màmá name. bàbá, Mommies ohun and tí daddies. mò ń sọ ni pé What I'm saying now ẹ just says jẹ́ that. kí a ní ìfẹ́ ara wa. Let us possess Ẹ the jẹ́ ká love gbé ẹ̀mí of one ìfẹ́ another. wọ̀. Let's put on the spirit of love. Ìfẹ́ kì í fẹ́. Love does not disappoint. Ìfẹ́ kì í fẹ́. Love does Mo not gbàdúrà fail. lórúkọ Jésù I Kristi. pray in the name of Jesus. Agbára àti òkúta fi ní ẹ̀mí The ìfẹ́ yìí. spirit to have same that Olúwa spirit yóò of gbé wọ̀ wá. the Lord will give unto us. Olúwa yóò gbé wọ̀ wá. The Lord will give unto us. Ẹgbọ́n tí ẹsẹ̀ kọkànlá wí. Listen to what Ó verse ní 11 olùfẹ́ says. bí Ọlọ́run bá fẹ́ wa báyìí, ó yẹ kí a fẹ́ràn ara wa pẹ̀lú. Brethren, God so loved us, we ought to love one another. Ẹgbọ́n tí ẹsẹ̀ kejìlá wí. Verse 12. Ẹnikẹ́ni kò rí Ọlọ́run nígbà kan rí. Bí àwa bá fẹ́ràn ara wa, Ọlọ́run gbénú wa. A sì mú ìfẹ́ rẹ̀ pé nínú wa. No one has ever seen God before. If we love one another, God bless Ọmọ us. bàbá burú sí pàtàkì ká ní It's very ìfẹ́. important that we love ourselves. Ìfẹ́ Ọlọ́run bẹ̀ wá ẹ jẹ́ ká bẹ̀bẹ̀. I appeal to you Kó all. gbé ẹ̀mí ìfẹ́ wọ̀ wá. Let's ask God to Bí give us the padà spirit tá of a bọ̀ love. padà bọ̀ wájú As Ọlọ́run we come to yìí. the place of worship, Ká fi ẹ̀mí ìfẹ́ hàn. we demonstrate love. Ẹ̀mí ìfẹ́. We demonstrate love. Ẹ̀mí ìfẹ́. We demonstrate love. Wọ́n bá ní ẹni tó ti ṣe ọ́ láti ọjọ́ If pẹ́. someone has offended for Ó fi long, ìyọ́nú Ọlọ́run I bẹ̀rẹ̀. appeal to you in the name of Jesus. Ẹ sí ìlàjà. Let there be Ẹ jẹ́ reconciliation. kí ìfẹ́ kí ó wà. Let love live. Mo ní ẹ jẹ́ kí ìfẹ́ kí ó wà. Let there be love. Bí Ọlọ́run ṣe fẹ́ wa. As God loves Kí àwa us, náà kò fi ọmọ that we nìkan. might love our neighbor. Ẹgbọ́n tí ẹsẹ̀ kẹtàlá wí. Listen to what Ó verse ní 15 nípa says. èyí bí àwa mọ̀ pé àwa ń gbé inú rẹ̀ àti òun nínú wa nítorí ó ti fi ẹ̀mí rẹ̀ fún wa. By this we know that we do Ìfẹ́ bá tó ní it. sí wa nìyẹn o. That's the love He has for us. Ẹgbọ́n tí ẹsẹ̀ kẹrìnlá wí. Verse 14 Ó says, ní àwa ti a sì jẹ́rìí pé bàbá rán ọmọ rẹ̀ láti jẹ́ olùgbàlà fún aráyé láti jẹ́ olùgbàlà fún ìwọ àtẹ̀mí. we have seen and testified that He sent His Son that we love. Look at the kind of love He has Ẹgbọ́n tí sent His ẹsẹ̀ Son. kẹrìndínlógún wí. Verse 15. Ó ní ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ pé Jésù ọmọ Ọlọ́run ni Ọlọ́run gbé inú rẹ̀ àti òun nínú Ọlọ́run ìfẹ́ níjẹba ẹ̀. Whoever confesses Jesus as Son of God, God dwells in Him and in Him. Ẹgbọ́n tí ẹsẹ̀ That's love. kẹrìndínlógún wí. Verse Ó ní àwa ti mọ̀ a sì gbà ìfẹ́ tí Ọlọ́run ní sí wa gbọ́. Ìfẹ́ ni Ọlọ́run. Ẹni tí ó bá sì ń gbé inú ìfẹ́ ó ń gbé inú Ọlọ́run àti Ọlọ́run nínú rẹ̀. we know and we believe in the love God has given unto us. Whoever lives in love, dwell in God and God in Him. Mo gbàdúrà I pray ní orúkọ Baba in the name of the àti Father, ní ti Ọmọ the Son, àti ní ti Ẹ̀mí and the Holy Spirit. ìyanu àṣẹlẹ̀ láyé. Wonders will happen in our lives. Ẹ jẹ́ ká wá ìfẹ́ rí. Let's search for the spirit of Bí love a ṣe ń múra as we are about láti bá preparing Ọlọ́run pàdé to meet the ní Lord ilé mímọ́ in rẹ̀ His holy ní house. bí a bá ṣe ń wọlé. As we return back to the place of worship, Kí wá sọ fún yín I want to tell you
ìdánwò ńlá ni Ọlọ́run fi fún wa yìí. This is a great test the Lord has posted to us. ọdún ilé tá a gbà fún ọ̀sẹ̀ mẹ́sàn-án sí mẹ́wàá yìí. Holiday we have gotten for close to 10 weeks. padà tá a padà wá ẹ jẹ́ ká ní ẹ̀mí ìfẹ́. Let's have the spirit of love. kí ìyípadà rere lè bá ìrìn àjò wa. So that changes will come into the journey of our life. ìyípadà rere lè bá ìrìn àjò wa. Changes will come into the journey of our life. pẹ̀lú Ọlọ́run. With God. kí àárín àwa pẹ̀lú Ọlọ́run lè kún. So that there might be. kí ìyanu kó lè bẹ̀rẹ̀ nínú ayé wa. kí ìyanu kó lè bẹ̀rẹ̀ nínú ìjọ wa. kí ìyanu kó lè bẹ̀rẹ̀ nínú ìdílé kọ̀ọ̀kan. kí ìyanu kó lè farahàn ní ìgbà there will be wonders in every place. ìfẹ́ ṣe pàtàkì. Love is very important. kẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. kẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Love your neighbor as yourself. ẹ̀gbọ́n tí ẹsẹ̀ kejìdínlógún wí ni. Look at what verse 18 ó ní ìbẹ̀rù kò sí nínú ìfẹ́ ṣùgbọ́n ìfẹ́ tí ó pé ó lé ìbẹ̀rù jáde nítorí ìbẹ̀rù ní ìyà nínú ẹni tí ó bẹ̀rù kò pé nínú ìfẹ́. No, there is no fear in love. Perfect love casts out fear. ẹ̀gbọ́n tí ẹsẹ̀ kọkàndínlógún wí. Look at what verse 19 ó ní àwa fẹ́ràn rẹ̀ nítorí òun ni ó kọ́ fẹ́ràn wa. We loved him because he first loved us. Glory for Ọlọ́run lókè o. Glory be to God in the highest. bí ẹnikẹ́ni bá wí pé Whoever says, ẹsẹ̀ ogún nìyẹn o. that's verse 20. bí ẹnikẹ́ni bá wí pé èmi fẹ́ràn Ọlọ́run tí ó sì kórìíra arákùnrin rẹ̀ èké ni. Whoever says he loves God and hates his neighbor is a liar. nítorí ẹni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀ tí ó rí báwo ni yóò ti ṣe fẹ́ràn Ọlọ́run tí kò rí. The person that loves not his neighbor that he sees, how will he love God that is unseen? ẹ jẹ́ ká practicalize it. Let us practice love. ẹ jẹ́ ká fi hàn. Let's demonstrate kí ló love. ti ti Ọlọ́run gbénu wa. That's really God dwells in àti us. pé iye ọ̀sẹ̀ tá a fi jókòó nílé. That the weeks we have stayed at mo mọ̀ home, pé ọ̀pọ̀lọpọ̀ wa ti ka ló ti fẹ́ ka gbogbo Bíbélì I tán. know many of us will have almost finished reading ohun the tí mo Bible. fẹ́ kí n rí nínú rẹ àti kí wọn náà rí nínú mi. What I want to see in you and that you see in me òun ni ìfẹ́ láìṣẹ̀tàn. is the love that has no hypocrisy. ìfẹ́ láìṣẹ̀tàn. The perfect and true kí love. ìfẹ́ náà kó farahàn lára ọmọ sí bàbá. Let the love be demonstrated among the kó children of farahàn God, láàrin ọkọ sí aya. the husband and the kó wife, farahàn láàrin ìjọ Ọlọ́run. the church of God at large, ẹgbẹ́ sí ẹgbẹ́. each man, ọkùnrin sí ọkùnrin. men, obìnrin sí man, obìnrin. man, and women. kí ó má sí ìkùnsínú mọ́. Let there be no kí grumbling, ìyanu kí ó sì bẹ̀rẹ̀. so that wonders kí will Ọlọ́run kó happen. lè rìn That God might walk láàrin wa in our midst, ní ọ̀tún. in a Ìyanu dimension, sì tẹ̀lé. and wonders will mo follow. bẹ̀ yín. I appeal to you, mo gbàdúrà I pray ní orúkọ bàbá in the name of the ní Father, orúkọ ọmọ. the Son. ẹ̀gbọ́n tí ẹsẹ̀ kọkànlélógún wẹ́ tí mo fi parí ẹ̀. Listen to what verse 21 says. òfin yìí ni àwa sì rí gbà láti ọwọ́ rẹ̀ wá pé ẹni tí ó bá fẹ́ràn Ọlọ́run kí ó fẹ́ràn arákùnrin rẹ̀ pẹ̀lú. And this is the commandment we have received from him, that he who loves God, love his neighbor or brother also. mo gbàdúrà I pray agbára tá ò fi ní ìfẹ́. the power to love, agbára tí ìfẹ́ Ọlọ́run tó fi mọ́ gbénu the wa. power that will make the real love of God agbára in tí our èmi heart, àti wọ́n fi ní ìfẹ́ ara wa. You and me will love agbára tá a each fi fi other. ẹ̀mí ìfẹ́ hàn. that will demonstrate tá a love fi to bí one ẹ̀mí ìfẹ́ another, wọ̀. and put tá a fi on wọ̀ love, gẹ́gẹ́ bí ẹ̀wù. we put it on tí as ó a sì bá wa lára mu. garment, and to tí ìyanu ó sì us, bẹ̀rẹ̀. and wonders will àwọn happen. Olúwa ṣèlérí pé The Lord has promised padà us tá a bá padà wá ilé we are Ọlọ́run coming to his ó lóun fẹ́ yà wá lẹ́nu. that is going to surprise us. ìwọ lè rí kan. You are the next for Wọ́n ní ìwọ ló testimony. kàn. You are the next to have ó testimony. padà wọlé Ọlọ́run báyìí. You are coming tó back sì to the house gbé of God, ẹ̀mí ìfẹ́ wò. and you put on the tó garment sì of fẹ́ love, Ọlọ́run and you love tó God, sì fẹ́ Jésù you love Jesus tó sì Christ, fẹ́ ọmọnìkejì you love your neighbor, tó sì fẹ́ ọkọ you rẹ love your tó sì fẹ́ husband, rẹ àwọn ọmọ you rẹ. love your children. ìyanu bẹ̀rẹ̀ ní Wonder ayé. starts in your life. bẹ́ẹ̀ ni ó sì So shall it be. làáfíà fún yín. Peace be unto ní you orúkọ Jésù Kristi Olúwa in Jesus' name. kí Olúwa kí ó bùkún ọ̀rọ̀. The Lord bless his word. ẹ jẹ́ kí a ṣe orí ọ̀fẹ́ ìjẹ́ kí orí ọ̀fẹ́ wa Àmín. ìfẹ́ tí ọmọ Àmín. dàbọ̀ mọ́ tí ẹ̀mí mọ́ Àmín. kó wà pẹ̀lú wa Àmín. kó pa ọkàn wa mọ́ Àmín. kó ró wa lágbára Àmín. kó mọ́ fi wá sílẹ̀ Àmín. kó pa ara mọ́ Àmín. kó yà ara sí mọ́ Àmín. tó bí Jésù bá fa bíbẹ̀ sẹ́yìn bí a ṣe ń wọlé sínú church kí ìyanu kó tẹ̀lé Amen. àlàáfíà fún mi Amen. lórúkọ náà Jésù Kristi wà wá. Amen. Praise the Lord. Hallelujah.